mo gbadura ni oruko Jesu ti Nazareti gbogbo en to ba ngbo ohun mi owo Olorun ta npe ni iyanu owo yen ko sawari e amen. Happy glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi mo gbadura ni oruko Jesu te Nazareti aye re ma fohun amen ta ni dide tin ni olara ta lo so okun eru si Olorun ta le ni na to lo fe ku o leru loruko Jesu o ma segun loruko Jesu amen wa gboru ogun aye re oro re ma dayo lo de ojo isegun wa ni isegun la amen Jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo si Dr. Golden Church Land of Reality ti Olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Iba Ipinle Ekiti ti setan lati gbalejo Oluwa Apostle Dr. SMO Mustafa JP Deo Ekiti for Christ 2021 Open Air Crusade O ti ya o ti ya Ekiti kete tu ya ye jade ma bo wa ṣe Olorun alaye o mimi to mi gbogbo agbaye titi fun ṣe mi ati ṣe yanu lala woli ti na mi mimo jo yi ninu e apostle Dr. SMO Mustafa baba ṣe bi oba Ekiti for Christ Open Air Crusade o ma bere lojo Monday July 19 titi wo Friday July 23 odun yi ni Ekiti Parakpo Pavilion o wa lona New Yin Road lagbe Central Bank Adu Ekiti ago merin role ni soji alagbara nla yi o ma waye lojojumo o ma gbe oro aye eto Jesu ni ṣe yanu arugbo ojo ti se tan lati danu aduwa re akori soji yi ni divine iranlowo latoke wa oruko Jesu o ti di dandan ki wa na se bi oba lodun yi ni gbogbo adawole re gba be Olorun alagbara lati o yi pada mo gbadura fun gbogbo eti to ngbo mi ni oruko Jesu aye re ma fo amen o ma dara fun o amen Jesu oluwa wa amen e kaabo si abala ala Brojide e ba mi wodo yin si alawa nbe apostle Psalm 190 o se sare ka ide abajo ni pe ala ranse lo nsalaye o ti dajo party le dojo aye igba to wa dojo ala won lanfani ati se party yen sugbo nje ti won o je osofo party to fe se loju aye be ni sir o wa lo se ni oju ala be ni sir ko wa so nje tawon eyan o je onje won nbe ko lo gbadura ni toto yo se party yen ni aseyori amọ ko gbadura ko mo ba je gbese loruko Jesu ogun aye o le bori e amen lady evangelist ba mi wodo yin salawa nbe beni daddy ke lo wi iranse birin kan lo lalayi bawo lo se la oni ohun ti omo meji sile ninu ile beni alejo wa bawo bi won se nwole na wa ni awon ti fe ma lo o ohun de si won jade bo se si won jade ni baba kan ni ko gba owo ko bo ra eja won si pe eleja nje a fe reja o igba ti na owo eleja mu bu bo se n kuro ko de e ma lo iya kan ba sofo ani o ba reja se eni ti ku mi le kan won o le na mo igba yen lo wa ran ti ko n te omo sinu ile ko si lo sibe ko lo ba awon omo to te sinu ile ko ri kokoro mo owo awon meji to sin jade la kokoko owo omo ni ni kokoro wa be ni sir bayi ni o taji iru iranse na yi o lo gbadura daada te ba wo daada ta ba te ninu iru enu be ko ibimo to ba je pe ko ti ibimo ni yo wa gbadura ko le bi omo na nitori pe o te omo meji sinu ile o se alejo lo o na ja aye lo nigba to na ja aye o ti pade awon to ju lo eja loju ala eja ti won ta loju ala itumo re lagbara pupo fun en to woju oluwa fun omo so ko lo gbadura daada pe kokoro ja aye ti gba lo olorun ko le da pada ti ru eleyi ba ni anfani lati ranse olorun e je ko sare lo ri ranse olorun ki won le gbadura fun lati gba pada en to ni kokoro dafidi lowo to ba ti
enikan o le si to ba de si enikan o le ti ne pa dua lo fi le gba kokoro na pada loruko Jesu ogun aye o le bori e amen se mo ri jabele kan si ile o lala ko ohun ko wo sori table bi o wa gbode afefe tun fe danu mo lowo ogbon lo so sa ori die sa ori die sa inu e yen ni pe o ti fi owo jona seyin sugbon olorun fe da pada fun ni akoko yi so tori na ko lo gbadura dada fun ogun agbana ni ko fi bu iru eni be eje ki o lo ka Psalm 17 si lo mi ko fi mi na fowo re ni aro kutukutu ko gbadura fun isegun agbana loruko Jesu ogun aye o ni bori e amen gbogbo eni ba n gbo mi loni to ba ti gbagbo ni bo wi fun o ba yi pe gbogbo bu ti aye gbe ti o latoju ala loni iwo do mi nira lori e amen Jesu oluwa wa amen papo ile ni mo wa mo boki ki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o oluwa awon omo ogun emi awon woli gbogbo oju mi soke mo de gbadura fun gbogbo e to n gbo mi gbogbo igbekun awon agba ninu aye re loruko Jesu o ya jade wa amen Jesu to sile amen Jesu oluwa wa amen now ati bere ati anu lati ma gbadura an soro nipa awon ti aye ko leru kini eru kini ominira eru je ti o ni agbara pupo te ba de wo iwe mi ma daada awon ti aye ko leru won sapa manje bread winner family ti eto ba je bread winner family to oba ile koleru iru family be won saba mani problem won saba mani wahala won saba mani dojuko ewo ni aye igba ti won ko awon baba baba nla wa leru o ni agbara nigba ti won enikan ba bimo oni yawo o bi awon omo ti o de toju won o wa ko baba won leru number 1 awon omo ni access si baba won mo iyawo ni access si oko e mo oko o ni anfani lati ri iyawo ati omo e won a de gbe won oni agbara to ba de ibi ti won ko won pamo si ni badagri lobe ko lowo won a ko opolopo eniyan sinu yara ipamo awon ka de ku sibe won a de gbe won wa de sonu eru ni ko se to fe bere e opolopo eda eniyan ti won ko leru won fe kan ku sinu wahala yen ni awon omo logo de ni won ma ko leru awon ta le fojuri niyan bawo lo se nsele spiritually o gbodo gbadura gidigidi orile ede kan ni olohun lo lati stop owo eru ni igbani woli kan olohun ma lo lati ja ija kadi tori awon ta ko leru ninu eme eni ka ma so ni okan re pe ohun o si lara awon to ko leru looto o le ma si be but o gbodo gbadura awon eyan kan be de pe won ni ominira nipa ti ara nipa ti emi won do ominira ise won ni won ko leru ti aye ba ko ise abi asiki re leru ko si bi ise na te fe lo dede bawo ni won se ba ko leru yoba ma so wi pe won ne nikan lo irawo enikan enikan gba irawo enikan en to gba irawo yen lo lu o leru en to lo asiki re yen o ti lu o leru but iwo o ni mo wa ro ko normal bi kan se lo ko normal olorun to fu oni ogbon to fu oni imo to fu oni oye oni bi to fe mu ode but ta lo fi ere ise o to wa ri pe o to o se ni pe ohun o ko irawo ogo re ohun o ko leru ni opolopo te ma gba aso tele to ni agbara ati iran to ni ogo but won je kiran won yen o se ki lo fa to fi ri be nitori pe ati ko asiki won ati ko won leru egbo mi dada se eni to ni ile omo ti eni kan gbe ile omo kuro ninu e to ba le do su ayewo won ni o wa nbe but won ma so pe kankan da lagun be e kankan se nbe
awon kan to ko yen awon na ko leru agbodo jo gbadura fun minera ko si to da bi o minera eru won a mu okun abi irin won a fi si orun eru kan won a tun fi si orun eru miran won a so won po ku won ba le sa so ati kuro ninu eru agbodo gbadura gidigidi lori e tori pe ajaga kan na ma so eru mole agbodo break ajaga yen ni awon program of every man ni agbara aran mi gege bi woli lati tu asiri awon ogun ikoko ti satani fi ja awon eniyan ti o ki je ki won de ile majemu won ati ile ileri won ti o ki je ki iran ogo won ko wa si imuse so mo pe Jacob nigba to sakuro ni nkan kan lo le kuro le nigba ti o se kini o fi arekereke ati ogbon alumo koroi ohun ati ya e won fi gba ire to ye ko lo sori iso si ori Jacob ko de le duro o de sa lo so be batan iya re nigba to ma debe ibe na ti ko na leru won ko leru ohun paapa enu ara e lo fi jewo oro na fun awon omo to je iyawo re to je omo ana re to ko leru enu ara e lo fi jewo ninu we Genesis chapter 31 e ba mi ka ese kefa e ja gbo o to fura re to fenu ara e wi nigba to gbo lo to le soro yes kilo wi eyin si mo pe gbogbo agbara mi emi fi si baba yin bi eru se ma se niyan eru ma fi gbogbo ipa e gbogbo agbara e a fi se oluwa e corruption won ni o ma lu enu awon baba yen won lu loke won lu sale won fi kokoro won de fi ti enu won ki o mo ba je ninu ise ti won se eru o ki je ere ise re awon kan lo ma ko ere ise won gbo mi dada to ba nsise to orere abo nsise ta si enikan to de ko ere ise ye ti wo ori ere o ye ko mo pe won ti ko leru but o ni mo o ni kasi wa ro pe no ba ti ni ko no ma ti ajaga je ba ele ja kuro loru e nigba na lo bo gbogbo owo bi soke bi won ba ri abi se bi bi ti won wa ni loruko Jesu ti Nazareth atu osile amen yes oro tan be baba yin si tan mi je baba yin si tan mi je o si pa oya mi da nigba mewa o de pa oya mi da ni igba mewa nitori pe o sa kuro le o de lo ko sinu ajaga eru opolopo ninu iwa won ni won fi ko sinu ajaga eru awon kan won tan won wonu ajaga ni awon kan won mu won ni agbara lati wonu ajaga awon kan be to pe iran won abi family won lo ta won si eru Joseph won ta si eru ni yi e ta se lana mo so pe ni asa le yi a to ma se kilo a ma si se lori e be ni ogun fadaka o ma ni agbara ni asale ni ago meje abo a o pade ni Facebook eyin ipinle ti e ki gbo wakati iyanu ni asale jeta lati bere ati bere lati jeta asela na be si ni a o continue lone ohun to mu ki Joseph omo to je pe ile ominira ni baba e ominira ni baba baba re ominira ni iran re ominira ni won ki lo so Joseph di eru ipade yen di ale e gbo mi gbogbo eni to n bo esa fe gbogbo okun eru ti n be lorun e loruko Jesu oya ko ja amen oya ko ja amen nigba ti iye re si to fe bo ti Jacob fe bo kuro nu ajaga o joko o runu ti e ba fe bo kuro nu ogun a joko a runu pe kilo sele si mi na ni 30:30 iwe Genesis o joko o runu o wa so jade o koju so ga e o so ti a ba fe kuro lo ko baba ni ke soju boro e kawe fun mi díẹ̀ ni ìwọ ṣe àti ní kí n tó dé ọ̀dọ̀ rẹ. Yes. Olúwa sì bù sí ní ọ̀pọ̀lọpọ̀ fún ọ. Láti ìgbà tí mo ti dé. Ǹjẹ́ nísinsìnyí nígbà wo ni èmi ò pèsè fún ilé mi? Ẹrú ò kì í lè pèsè fún ilé ẹ̀. Ẹrú ọwọ́ ẹrú ò kì í tẹnu. Ẹrú ò lè bọ́yàwó. Ẹrú ò lè bọ́ ọmọ. Ẹrú ò lè sanwó school fees ọmọ ẹ̀. Ẹrú ò kì í lè dá nǹkan ṣe.
eru ma ma wa iranlowo kiri ni tori pe eru ni eru o ki le iran okan re ati to onu opolo e won o ki le mu wa si imuse tori pe ati ko won leru gbo mi dada mo nsi oniye ni a ma wo inu adura lati ola lo sugbon ko mo pe onilo adura mo so ni wakati iyanu ni ana pe opolopo awon ti aye ko leru oniruru ona namba to fi ko won leru beni ta ba gbo pe ogo re o wa ni ile oba kina ma se won ati fami si olara won de ti ku o leru pe o ni lo so wa wa fi limitation seria jo e pe o le koja Dubai oba de consular nigba 50 oba apply nigba 100 won o ni fun oba be lowo elomiran many countries ni won ti apply fun but won ma refuse won ni sa nitori pe won ti ko irin ajo e leru e tewo bayi e pariwo ni bi te wa e pariwo gan e so fun olodumare oluwa e tu mi sile e tu mi sile ko lu ajaga o ya dua yes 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 e tu mi sile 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 yesu oluwa wa jacob wi pe nigba wo ni emi o pese fun ile mi so program yi je ki omi atoro re ko ma wa legbe re ka ma ya ti mo ka ma gbadura tori pe o gboro bo omo re gboro bo oko re gboro bo aya re gboro bo loruko jesu o ma bo awon ke ti gbadura ti won ti ri iyanu je gbo ohun be komini alice mo wa lati ru ogbomoso ni ilu gboran mo dupe lowo olorun baba se bi oba fun to se fun mi laye mi lori oro oko mi ni laise o sick gan ti ta fi gbe lo benue estate toro mo benue ni mi ngbo ya ah aisa ni to ba pe aye si ni won gbo ikoroni yi ko pelu imansi tibi to ti sisi eba agbe kakiri bo se deun deru ba mi mo wa ni ki send e sile lomo mi wa tele lole igbo mo mi tele lo lo gbogbo igba ni mo ma npe o na wa ni hospital sugba olorun tin gbogbo mo loda igba eba igba yen ati gbo se bi oba lomi olorun wa ji mi joka lafe juma mo ni baba se bi oba ti mo gboro re ti won so loja njo ni e je wa radio ibi ti won sise bọ́ọ̀lù ti sí fún mi mọ́ mo ní bàbá tí jíjíjí ẹ jíjẹjíjẹjì bàbá ṣe bí bàbá tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ iná ni mo pàdé lónìí ma bá jọ gbàdúrà yẹn látọjọ́ yẹn ń gbọ́ ya títí táyà tó fi dé ẹlẹ́ẹ̀kejì èmi gàgà bí mo ti jòkó yìí aráyé ń ta mí lọ́fà ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run bàbá ṣe bí ọba lẹ́nu ìgbà tí mo gbọ́ ìrúró rẹ̀ tí mo ro mi tí mo rò róró mi rí mọ́ ẹlẹ́ẹ̀kẹta ẹyẹ ká máa ń wọlé mi lálálẹ́ ẹyẹ tó máa wọlé lọ́wọ́ mi àwọn mọ̀ mi tí wọ́n bá sọ ní mọ̀ mi dìde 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 ẹyẹ ti dé kí ni jẹ́ ẹyẹ irú ẹyẹ wo nínà èmi gẹ́gẹ́ ìrójú tu ẹyẹ ọ̀hún tí mo bá gbọ́ òpá ẹjẹ́ ń pa ẹyẹ máa fọ̀ jáde lẹ́nu ìgbà tí mo ra òróró bàbá ṣe bí ọba àti omi rẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run bàbá ṣe bí ọba ẹyẹ ẹ̀yẹ mi ìbúrò rẹ̀ mọ́ gbogbo nǹkan kí nǹkan yìí ìbúrò rẹ̀ mọ́ gbogbo nǹkan kí nǹkan tí mo máa wọnú ilé mi mi rí mọ́ ẹ̀kẹ́rin kódà gbogbo inú yìí ìbúrò mọ́ kódà yìí ìbúrò kankan mọ́ ìkẹ́rin ìyàwó ọmọ mi nínú ọjọ́ kẹwọ́ kẹta wọ́n wà nù ọ̀nù mo ní wọ́n lọ́rùn bàbá ṣe bí ọba program tó wá lọ́sùn kẹta yẹn jọ kẹwàá yẹn mo ní wíwá tí mo wá yìí má jẹ́ wá lásán jẹ́ rí tèmi lọ ìyàwó ọmọ mi wà nù ọ̀nù jẹ́ kó sọ láyọ̀ àtàlàáfíà máa gbé ọlọ́run bàbá ṣe bí ọba ga fún ohun ayọ̀ tó ṣe ń láyé mi bí a ti lo lẹ́jọ́ yẹn jókèjì tí mo ní máa wá sí program ìpè wá bá mi lóko ó ní kí n wálé sí ìlọrin níbo ó ní general hospital nílọrin kí ló ṣẹlẹ̀ ó ní ìyàwó ọmọ mi ti bímọ lánàá òde yìí wọn ni nígbà tí mo wá ṣiṣẹ bí ọba wọn ni ìyàwó mi bímọ ní ìlọrin àwọn ọmọ ìkọyí ni ọmọ yorùbá sì ni ọmọ benue lèmi mo wá fẹ lọ sí benue ìyún ọmọ fi ní màá sọ iye tí ọlọrun bàbá ṣe bí ọba ṣe fún mi ní ayé mi. ìpè yìí fọhùn o a ìpè yìí fọhùn o ìpè yìí fọhùn o a ìpè yìí fọhùn o ọlọrun mustapha o ló ń dábìra o. Gbogbo ẹni tó rá mi ṣe ọfẹ ẹrú jáde lára wa. Gbogbo tó ń fi ọfà ẹrú pè èyí tí ayé gbé sínú ara wa lórúkọ Jésù. Ó yẹ jáde. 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 Jáde.
oko ti aye fi de mi mole ti o je ki ni ominira oko ye jara mi oya dua oko desu oko desu oko desu ti o je lati mo wo mi laaro gbogbo bi kibi te te lafani iba je lori Facebook e ba mi share program yi mo so pelu ase ofa eru ti o je ke mi ominira ti o je ke mi ati yan ko ominira gbogbo eyin te ti abi gbogbo eyin te se abi nile ofa ye jade lara wa amen ah mo ni ofa ye jade amen jade amen jade amen jade amen jade amen mo gbadura fun gbogbo eda ton wo mi ton de ngo mi ton de gbagbo lori pe loruko Jesu orun ma gbe odide amen loruko Jesu orun ma gbe sere dide amen ti o ba gbagbo ti o ba le sami loruko Jesu omi ni rayo lo ma gba loruko Jesu amen ni ti aye tin ni olara loruko Jesu omi itura orun bu sibe fun amen ti o ba gbagbo ti o ba le rami se agbara ton de pa re agbara ton le pa yan ma re loruko Jesu orun segun won amen ni oruko Jesu Kristo Oluwa wa amen mo dominira o ninu Jesu mo dominira to ga mo dominira o ninu Jesu mo dominira to ga o pariwo Olorun baba se bi omo Olorun baba se bi omo jara su mi ni bi ti ara tin ni mi o ye sara dua oruko Jesu mo gbadura fun gbogbo eda to gbagbo pelu mi ohun to le pa fun rere loruko Jesu orun da olohun amen o ba le sami meje pelu ifosoke mama baba oku sister to ngbo mi to de npa mi ninu ile loruko Jesu orun so di ominira amen loruko Jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boju ota mi je arugbo ojo olorun agbalagba adagba mo paro oye gbogbo ipa ti agbara nbe lowo re oru apoju wole nitori awon eniyan woyi iwo ti aye ko leru abi omo re oko tabi aya re iwo da e kan na wo bayi mo pa ni ase lorun ko je okun eru oya ko ja amen oya ma ja ma ja ma ja ma ja ma ja ma ja o ide ma ja lara mi ma ja ide ma ja lara mi ma ja o ide ma ja lara mi ma ja ide ma ja lara mi ma ja o ide ma ja ma o
kagabawo mo pama se okun eru ide awon agba o ya ja wa gba ti sile yesu oluwa wa amen loruko oluwa ogo re ajade amen iwo ma tele mi je ka ma gbadura adura ni agbara mi iran awon to ba gbadura won ma nbo ni iran awon to ba gbadura won ma ntayo ni iran ti e gboro se o le sese ku won baba ba re fa tabi iya re won de sese ka ma je kan je yan won le je yan kan ja won bo sugbon iwo o ma goke wo de ni jabo amen olorun wa pelu re amen ki amure ka gbadura loruko jesu gbogbo aye o le bori e la gbara olorun laaro yi la go meje abo ni program abere ni apata loruko jesu wa ri anugba amen o ba ti debi dogo bus stop so pe o lo se bi oba la go meje abo ni program ti bere a o pa la go mokanla la go meje la o bere ni soka to ba je junction soka yen so pe o lo se bi oba olokada o gbe owa be loruko jesu wa ri anugba amen la ba ti pari be o di olun loyo a go meta ni olun loyo o ma bere mo wi bi olohun ti be nti be ti emi e wa ne wa ju oluwa en ti emi duro mo so aso tele laye e loruko ni o ma ri anugba amen baba wa di Wednesday ola a o pade nu ipade agbara se bi oba hey eyin te wa ni lesa e ma mura sile Saturday and Sunday ago bare ni role a o wa ni ilesa mo ni lufu ape Thursday and Friday iso oru alagbara yo wa ni lufu ape ani o gboro bo o gboro bo ni iwo to n gbo mi yi bi iwo ba le ri abi se gbogbo ogun ajaga ninu aye re loruko Jesu o ya ko pare o ya ko pare o ya pare o ya pare ni ojo Monday lagbara lo a wa ni Ado Ekiti o de ma ni agbara gbogbo ti n gbe ni igbeko ibo na ti n gbo mi mo gbe omi soke loruko Jesu atu osile amen oh my God atu osile amen wa bo nu ogun yo le dara fun o yesu oluwa wa amen kono ba sile fo ebe adura ati ibere 070-4178-0219 send the message yesterday 080-820-8888 loruko Jesu mo wi fun pe ogo re abujade amen ogo re abujade amen olorun ba fi se oro kan lati se okohun fun ise iranse yi e gbo mi olorun to ran mi nise eyin na ni olorun mi gbogbo awon eniyan to support ise yi oluwa pe owo awon soke amen o ni wale tomo tomo ogo re ajade won to fe se to ti o ti sagbara iran lowo orun yo so kare saye re amen wa de se bi oba won ba sile 3032-670285 Mustafa Solomon Moses do magbejade ni Fort Bank loruko Jesu wa ri anugba amen o de ma dara fun o amen aye ra fo amen aye ra fo amen aye ra fo amen gbogbo eyan lojo bi oni ati en te se wedding anniversary mo sure loruko lu aye re ma fo amen ire re ma te olowo amen ogo re ma jade amen loruko lu mo ni wa ri anugba amen e ja ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesu o ma pe o ni wo ye amodo ko wa na ola amen o wa gbe soke mo ya si mimo apere gbagbo re ororo obe ati to ba ni gbagbo to gbe si abe adura je mo na wo adura ati ase anu sibe loruko Jesu agba ko wo nu e lo amen bibeli wi pe ororo yo ja ide si wewe gbogbo ide oku eru ajaga wa agba ninu aye re o ya ja Jesu tu osile bo wo nu ogo ogo ni bori e wo lo bori ogo irawo re ajade irawo re ta wa jenya eyin mama ye gbo gbogbo agbara to ku omo re leru elomiran oko ti ko yawo eleru elomiran iyawo ti ku oko eleru awon kan be oh my God oh my je ki yere si mo wi loruko oluwa gbogbo agbara to ku omo re leru loruko Jesu orun ma doju ti wa amen wa ri anugba amen Jesu oluwa wa amen e wo e koju se nikan e fi ye pe emi gaga le ri kan ipele ki ti ti se tan lati gbalejo oluwa
Ekiti for Christ 2021 Open Air Crusade O ti ya o O ti ya Ekiti keti etu ya ye jade ma bo wa pade run se Olorun alaye O mimi to mi gbogbo agaye titi fun se mi ati se yanu lala Woli ti na ni mi ma njo yi yi ninu e Apostle Dr. Sam Mustafa Baba Sebi Oba Ekiti for Christ Open Air Crusade O ma bere lojo Monday July 19 titi wa Friday July 23 odun yi ni Ekiti Parapo Pavilion o wa lona New Yin Road lagbe Central Bank Adu Ekiti ago merin role ni soji alagbara nla yi o ma waye lojojumo o ma gbe oro aye to Jesu ni se iyanu bo arugo ojo ti se tan lati da mo adu ara akori soji yi ni divine help iranlowo latoke wa loruko Jesu o ti dinadan ki wona se bi oba lodun yi ni gbogbo adawole re gba